ẹ̀yin èèyàn wa mú kí wa ní gbogbo ibi títẹ bá wà ohun tí ó bá pani Ọlọ́run ní jẹ́ ká rógun ẹkún. Ọlọ́run ẹ wo ẹ̀yin gbogbo ọmọ kóòtù fẹ́ ọmọ Yorùbá, wàhálà ti wà ńlẹ̀ gan o, wàhálà ti wà ńlẹ̀ gan o, wàhálà ó ti wà nínú àwa tá jọ ń sọ èdè kan lẹ́nu. Ọlọ́run nìkan dẹ̀ ló lè paná wàhálà tó wà lẹ́yìn. Mo jókòó mo dẹ̀ rú ọ̀rọ̀ yẹn, omi ẹkún jáde lójú mi, omi ẹkún jáde lójú mi. Kí ni gbogbo eléyìí ti sìn? Ẹ wá ti gbọ́ nǹkan tí àwọn ará Ọ̀yọ́ ti gbé síta. Àti pín sí ọ̀nà méjì. Lóòótọ́ nínú ìtàn, lára ìtàn tí arákùnrin tó sọ síbí, ọba ilé kò kéré nílẹ̀ Òtùfẹ̀ nílẹ̀ Yorùbá. Ọba ilé tó wà ní agbègbè Àkúrẹ́, ọba ilé méjìlá ní àwátájọ́ mọ̀ ọ̀dọ́ àmọ̀. A ní ọba Àkókó, a dẹ̀ ní ọba ilé tó ń pè ní ọba ilé Àkúrẹ́. Àwọn ìlú ancient city. Ìlú ọba ilé láti rí bí tán ti fi ọmọ 15 years old tán fi jẹ ọba. Ó sì wà lórí àpèrè títí dé ní. Ṣé Ìdànrè la fẹ́ sọ? Ṣé Ìdànrè la fẹ́ sọ? Àbí Ọ̀wọ̀ la fẹ́ sọ̀rọ̀ dé lórí nínú Ondo State? Àwọn ìlú tó ti àwọn ìlú ìṣẹ̀ǹbáyé wọ́n ti mójú ìtàn wa, wọ́n dàrú. Ẹ ti gbọ́ nǹkan tí àwọn ọmọ Ọ̀yọ́ ti ń sọ. Ẹ gbọ́ nǹkan tó ń fi Ilé Ifẹ̀ ń wé. Ẹ gbọ́ nǹkan tó ń fi Ilé Ifẹ̀ ń wé. Àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n dúró lérí pé àwọn ṣé UK ló fẹ́ wá sọ ìtàn ilẹ̀ wa fún wa. Kí ló dé tó fi jẹ́ pé nǹkan tí àwọn ìlú òyìnbó bá sọ lórí ilẹ̀ wa òun làwa fẹ́ máa dì mú, òun nìkan tó jẹ́ gbòógì, èyí táwa bá sọ fúnra ara wa kì í ṣe original. Nǹkan tí àwa bá sọ, nǹkan ìtàn tí àwọn bàbá wa bá sọ fún wa kì í ṣojúlówó ìtàn, àfi tí òyìnbó bá sọ fún wa òun lójúlówó ìtàn. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn òpìtàn, ara àwọn òpìtàn Ọ̀yọ́, ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Òun ni mo mú wá lálẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn olólùfẹ́ wa lórí ìkànnì wọn ò ní nífẹ̀ẹ́ sí fídíò tó dá mi lójú. Wọ́n á máa ní kí ló dé tá ń promote wọn. Wọ́n á ní kí ló dé tá ń gbèrú fídíò yìí jáde. Ó yẹ ká gbọ́. Ó yẹ ká gbọ́rú àwọn nǹkan bí eléyìí. Ká mọ bí tá kù sí. Wàhálà ti dé orí ilẹ̀ Yorùbá. Wàhálà ti dé. Fúlàní, àṣàsí Fúlàní ràn wá. Àṣàsí Fúlàní ràn wá. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn ará Ọ̀yọ́ sọ. Ẹ gbọ́ òṣù. Adé àrè, adé tí abọ́ rẹ̀ dé ni. Báwọn yẹn bá wá pé Ọọ̀ni lábọ̀ rẹ̀ wọ́n mọ tí ẹ̀ ń wí tó rádé tí ń bẹ lórí rẹ̀ adé ọba adé abọ́ rẹ̀ ni amójútó òòṣà. Wọ́n láláwàdà kẹ́ríkẹ́rì ni á. Èmi ń sọ fún yín pé tó aláwàdà kẹ́ríkẹ́rì ó dáa ju onírọ́ lọ. Onírọ́ lè pààyàn, onírọ́ jalè. Ọlọ́kànjúà ló ń rọ́, olè ló ń rọ́, apààyàn ló ń rọ́. Aláwàdà ò wá sàn onírọ́ lọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní dédé aago tẹ́yìn bá ń wò mí níbikíbi tẹ́ bá ti ń wò mí lágbàńlá ayé. Mo tún dé lórí ètò lónìí nù láì mọye ìgbà mo máa tẹ̀ mọ́ wa létí. Tí kò bá dáa kájọ máa gbé ní ìrẹ́pọ̀. Torí pé kí ni ewúrẹ́ olóhùn sọmọ ìyá àgùntàn, àmọ́ àgùntàn ló ní iye òun òfin dúdú. Láti wá lè gbé ní ìrẹ́pọ̀ bó la ṣe fẹ́ sí nílẹ̀ Yorùbá, kẹ́rù mọ́ra rẹ̀ lẹ́rú. Kíjòyè mọ rẹ̀ níjòyè, kọ́bọ̀ ó sì mọ rẹ̀ lọ́ba. Kí kálukú bá ti mọ àyè ara rẹ̀, kí ló fẹ́ fàjà? Àmọ́ lágbọ́n báwa ṣe ń gbìyànjú wípé kálukú ó máa yé rẹ̀ ká lè gbé rẹ̀ pọ̀ ẹ̀yin tó ń rìn wá sẹ̀ǹpẹ́ ẹ̀fẹ́ gbà. Èyí náà mi bóde lónìí wá fún yín ní ìfáàrà lásán ni o. Mo sọ nínú ètò kan tí mo ṣe bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Mo láǹ bàbá wa gẹ́gẹ́gẹ́gẹ́ àwọn ní á dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí náà dá sí wa lọ́rùn. Bó wọn ṣe dá sí wa lọ́rùn, òun làwọn tàkítàn tí ò jọra wọn tẹ́ ẹ palẹ́ alọ́wọ́ àlọ́ tẹ́ ẹ sọ̀dọ̀ tọmọ wa lọ́wọ́ tá a tún wá gbà bẹ́ẹ̀. A tún wá gbà bí ọ̀hún náà tán ẹ̀ tó dá pamọ́ wa lọ́wọ́ síbẹ̀ ló yẹ kó rí. Lára àwọn ọlọ́tà bàbá wa pa fún wa tó dọ̀ràn sí alọ́rùn lónìí tá a gbà bẹ́ẹ̀ tẹ́ ẹ fẹ́ sọ dọ̀ràn mọ́ alọ́rùn lónìí. Aláwọ̀kọ́ nù rẹ̀ òun kọ́ ni orírun. Orírun gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ n bi yín béèrè níbo lorírun ọmọ Yorùbá? Níta àgbà ni pé Ilé Ifẹ̀ lorírun
torí pé bẹ́ẹ̀ lójúmọ́ ti mọ́ wáyé ní tá a gbà nú ṣùgbọ́n sí bẹ́ẹ̀ lórí èmi ń sọ fún yín lónìí o èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí Ilé Ifẹ̀ sórí ìrun tèmi o Ilé Ifẹ̀ yìí sórí ìrun tèmi ẹ tún wá gbọ́ mi yé Ilé Ifẹ̀ tá a wà lónìí lọ́wọ́lọ́wọ́ yìí tá a wà lónìí lọ́wọ́lọ́wọ́ lọ́sùn state wá ń bẹ̀ wọn Ilé Ifẹ̀ tèmi fọwọ́ ara tèmi kọ́ ni gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ Aláàfin kì í ṣe Ilé Ifẹ̀ orí ìrun tèmi Ilé Ifẹ̀ tí mo fọwọ́ ara tèmi dálẹ̀ ni torí gbà tó gún lé ẹkún Ilé Ifẹ̀ tí wọn ò rí bẹ̀ gbé mọ́ dá lọ ń ṣàtìpó lókè egbò bàbá ńlá bàbá tèmi tí ń ta Láàfin lọ́pàṣẹ fún Basọ̀run Ògúnmọ́lá gbó kẹ̀ríkẹ̀rí lójú ogun láti ìlú Ìbàdàn kó lọ tún Ifẹ̀ tá a wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kó lọ tún tẹ̀ tó sì fi ọba Ọ̀jájá kínní Ayégiri inú àrán tó fi jẹ sí Ilé Ifẹ̀ tòní kì í sorí ìrun mi Ilé Ifẹ̀ tòní Ilé Ifẹ̀ tèmi fọwọ́ ara tèmi dálẹ̀ ni torí ẹ̀ nínú ètò kan tí mo ṣe sẹ́yìn bí oṣù mélòó kan tó ti pé sẹ́yìn mo sọ fún kábíyèsí kú bàbá yèyé Aláàfin tọ̀yọ́ kábíyèsí ọba Bímbọ́lá mo ní bàbá Ilé Ifẹ̀ ara ṣọwọ́ àwọn baba ńlá baba wa ni o ká má jẹ́ ó tú ká má jẹ́ ó dàrú baba wa lọ́tẹ̀ẹ́ àgbọ̀dọ̀ jẹ́ ó tú bẹ́ẹ̀ bá mọ̀ ẹ lọ béèrè wò wọ́n ń pè ìlú kan ní Ọ̀bálé wà lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́ èyí nípínlẹ̀ Oǹdó ẹ lọ ṣèwádìí àwọn olùwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé níbẹ̀ gangan ní lójúmọ́ ti mọ́ wálé ayé kìí ṣe Ilé Ifẹ̀ ibi táwọn ọmọnìyàn tọ́mọ ènìyàn kọ́ fẹsẹ̀ kanlẹ̀ sí gbà Ọ̀bálé ni níwájú Àkúrẹ́ nítòsí ń bẹ̀ wọn nígbà jẹjẹjẹ kó ń bẹ̀ àjẹdẹ́sì kan kódà níbi tó ní agbára dé àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n fìdí ẹ̀ múlẹ̀ àwọn pòfẹ́sọ̀ bíi bàbá wa Bọ́lájí Ìdòwú Ọ̀bálé ń bẹ l'Ondo state lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́ ẹ lọ bẹ̀kẹ́ lọ ṣèwádìí wọ́n gbà pé bẹ́ẹ̀ ó ní sẹ̀mí àwọn ọmọ èèyàn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kìí ṣe Ilé Ifẹ̀ ṣùgbọ́n bàbá wa ara àwọn arọ́tàn bàbá wa gbà mọ́ra nu táwa náà sì ń gbé kíté edò ní ẹ lọ ṣèbéèrè o gàrú yín pọ̀ the source ṣọ́ọ̀ṣì àwọn wo ọdẹ jẹ́ ń kúrò láàrin ibẹ̀ ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ ká wò pàápàá ara arọ́tẹ̀ pa fún wa ni wípé Odùduwà ní bàbá gbogbo àwa Yorùbá àwọn bàbá wa náà gbà bẹ́ẹ̀ wọ́n kó sáwọn ọmọ náà lórí àwa náà ń gbé e kí àkọọ́lẹ̀ fi hàn a sì gbọ́ nínú ìtàn wípé kí ìṣèjọba Odùduwà fúnra rẹ̀ ó tó dé ọba 97 ló ti jẹ nílé Ifẹ̀ 17 ló ti jẹ nílé Ifẹ̀ odidi ọba 17 ẹ sọ fún mi wọn ò bímọ àbáwọn ò ní ààrẹ mọ́ tó lè joyè lẹ́yìn tiwọn tó lè jọba lẹ́yìn tiwọn wọn ò fẹ́ yàwó wọn ò bí ọmọ kò sáwọn èèyàn ń bẹ̀ tó fi wá dé lójijì àárín gan ló yẹ ká yẹ̀ wò nígbà tí ọba 97 ti jẹ́ kí wọ́n tó dé ẹni tó wá dé hun tá a lè pè ní ọba 98 tábà tiẹ̀ ká mọ́ wọn ká pè lọ́ba 98 òun lẹ wá ló jẹ́ bàbá gbogbo àwa Yorùbá àwọn 97 tó jẹ lẹ́yìn rẹ̀ kó tó dé àwọn ò bímọ ara àwọn ọ̀rọ̀ burúkú tẹ́ ẹ pa fún wa nìyí tó jẹ́ wípé àwa náà gbà bẹ́ẹ̀ ni bó o lẹ́sà pé gbogbo wa lọ́mọ Odùduwà tó dé lẹ́yìn sáwọn yòókù ò bímọ ni nígbà tí wọ́n parọ́ fún wa ẹni bó Odùduwà sí ń bọ̀ látò dé ọ̀run ló dé adé wálé ayé ẹládìnlẹ̀ ń lò nílé Ifẹ̀ tẹ́ edò ní tẹ́ ẹ pè ní adé àrè kí ló táwọn parọ́ oríṣiríṣi fúnra wa mò ń sọ fún yín lónìí ẹ gbọ́ mi dáadáa Odùduwà ò fi orí ka adé àrè pẹ́ẹ́pẹ́ tẹ́ ẹ jáde láyé kò fi orí ka adé àrè bá a ṣe gbọ́ nínú ìtàn àti nínú àkọọ́lẹ̀ bí ìran rẹ̀ kẹta gan tá a pè ní ọba Lùfọ̀n Ògbógbódìrin òun alákọ̀ọ́kọ́ tó kọ́ dé adé àrè nínú àwọn tó jẹ́ tàfẹ́ lè pè ní bí ọmọ Odùduwà forí ka adé àrè pẹ́ẹ́pẹ́ dé ikú ẹ wá jẹ́ n sọ̀rọ̀ nípa adé òun ní kankan ládé tó jẹ́ fáwọn ọba a sì ní adé tó jẹ́ fáwọn olórí ẹ̀sìn wọn ní adé tá à ń sọ̀rọ̀ ọba yìí ẹ̀rí nígbà tí Sunday Igboho ń sọ̀rọ̀ wọ́n mẹ́nu bà adé Aládìkún adé Aládìkún ìkan náà là ń pè ládé Sẹ́sẹ́fún táwọn míì ń pè ní Sẹ́fún adé Sẹ́sẹ́fún yìí ẹ gbọ́ mi dáadáa àgbàlagbà adé ló tó jẹ́ fún adé àrè adé Ọlọ́bàtálá ni adé Ọbàtálá ni adé Ọbàtálá mẹ́ta ládé tí ń bẹ lọ́wọ́ Ọbàtálá nígbà náà gẹ́gẹ́ bá a ṣe gbànú àkọọ́lẹ̀ àti lẹ́nu bàbá wa aláàkọ́nù rẹ̀ tó ṣe pàtàkì jù nínú adé ńlá pè ní adé Sẹ́sẹ́fún èyí tá à ń pè ládé Aládìkún lónìí Ifọ̀n ló jogún eléhùn tá a gbà lọ rẹ̀ f'Aláàfin
tó dorí kìtà nǹkan sọ di dandan lónìí tí ò yé wọn tí wọn ò mọ̀ tán. adé yìí jálá ọkọ adé ẹlẹ́ẹ̀kejì ọ̀nàdé tá a pè ní adé orò. adé orò yìí àwọn ìlú ni wọ́n dé táwọn jẹ́ olùbádámọ̀ràn ìlú tí wọ́n jẹ́ olùbádámọ̀ràn àbí elú lẹ́ ń pè wọ́n ní elú tí wọ́n jẹ́ olùbádámọ̀ràn fún Ọbàtálá àwọn ni wọ́n dé yun. ẹgbẹ́ tí wọ́n ní adé orò lẹ̀gbọ́n arìlàbúrò orò lẹ̀gbọ́n arìlàbúrò ìkẹta wọn pátápátá tó kéré jù nú gbogbo wọn ńlá pè ní adé arè. adé arè yìí amójútó òòṣà ní í dé abọrẹ̀ amójútó òòṣà ní í dé tó jẹ́ adé arè tí Ọọ̀ni ti ń rù lórí lónìí tẹ́ ń pè ládé Odùduwà adé arè ní abọrẹ̀ ní í dé. adé tẹ̀ ń pọ́n lé lónìí oníyá adé oní kìnìkan adé abọrẹ̀ lásán ni o. kí n tó máa lọ kí n tó rán wa létí o kẹ́rù mọ rẹ̀ lẹ́rú kí wọ́fà mọ rẹ̀ ní wọ́fà ọba sì mọ rẹ̀ lọ́ba. tí kálukú bá ti mọ ayé rẹ̀ mo sọ fún yín níta ń bá yín fà kìí ṣe ìjà àgbà ó jù mí ìjù ọkọ ìjà káláyè ò máa yè ní kálukú ó máa yé rẹ̀ tó bá ti mọ ayé rẹ̀ sọmọ pa àníyànnu. bí mo ṣe tún wílẹ̀ kí n tó tẹ̀ mọ́ wa létí adé sẹ́sẹ́ fún kìí ṣẹgbẹ́ adé arè bẹ́ẹ̀ sì ni adé orò kìí ṣẹgbẹ́ adé arè sẹ́sẹ́ fún lónìí bá ti ń sọ̀rọ̀ yìí ìfọ́n ló wà bẹ́ẹ̀ nítorí àwọn Ọbàtálá ni ẹ́ bẹ́ẹ̀ bá wá dọ̀yọ́ náà lónìí bẹ́ẹ̀ bá dààfin lọ́yọ̀ọ́ oníṣàngó ni á Ọlọ́bàtálá ni wá tó aláṣẹ àti dé adé méjèèjì Aláàfin lẹ́tọ̀ọ́ ó sì lè dé adé méjèèjì ìfẹsọ̀tàn bá dẹ́sẹ̀ dọ́dọ̀ Aláàfin torí ẹ bá wo Alàgbà Lájí Àbáàsì nínú ètò wọn láàárọ̀ yìí wọ́n ti sọ èmi ò tó fẹ́ débẹ̀ mọ́ adé orò lẹ̀gbọ́n arè làbúrò adé arè adé tí abọ rẹ̀ dé ni báwọn yẹn bá wá pé Ọọ̀ni lábọ̀ rẹ̀ wọ́n mọ tí ẹ̀ ń wútọ́ adé tí ń bẹ lórí rẹ̀ sadé ọba adé abọ̀ rẹ̀ ni amójútó òòṣà bẹ́ẹ̀ ni mo sì sọ fún yín adé lọ́balọ́ba ń bẹ ńlẹ̀ o bí adé ńlá adé Ṣàngó adé Idẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìmọ̀ fèyí sì lọ lónìí ṣùgbọ́n mo sọ fún yín bí mo ṣe wí níbẹ̀rẹ̀ ètò ìfáàrà lásán leléyìí o ìfáàrà ni o bí Ọlọ́run bá bá yín ṣe ti kan nù yín bá lóun ráyè tó gbóòde wá fún mi kò tún padà bọ̀ lórí. ẹ̀gbọ́n tó wí wàhálà wà àbí ò sí wàhálà ẹ jẹ́ ká sòun tọ̀rọ̀ wàhálà tó wà ńlẹ̀ Ọlọ́run nìkan ló lè bá wa pa náà Ọlọ́run láni ká má kógun jara wa níbi tí nǹkan tó ń lọ yìí ibi tọ́rọ̀ ń lọ yìí ibi tọ́rọ̀ ń lọ àwọn ogun tó ti àwọn ogun tó náà ti bá wa ṣe Ọlọ́run láni kó má Ọlọ́run àyẹ̀kọ́ gbérí mọ́ níbi tí nǹkan lọ ń sìn torí àwọn ìtàn ibú ti ń jáde ìtàn ibú àti ń pa ìtàn ibú sí ara wa níbi tí nǹkan lọ sí àwọn ogun tó ti rodò lọ mú mi Ọlọ́run àyẹ̀kọ́ ti padà ti jáde síta ṣé nǹkan tó kàn lélẹ̀ ẹ̀yin ọmọ òtún fẹ́ ẹ̀yin ọmọ kóòtù ojíire ṣé ohun tó kàn lélẹ̀ ṣé ohun tá a ti fẹ́ máa rán lélẹ̀ afẹ́kógun jara wa tí Fúlàní dẹ̀ ń pa wá lójoojúmọ́ Fúlàní ń pa wá lójoojúmọ́ eléyìí ló kàn eléyìí láti fẹ́ máa rán kò ní dà eléyìí ò ní dà kò ní dà rárá kì í ṣe eléyìí ló yẹ ká gbájúmọ́ rárá eléyìí kọ́ ló yẹ ká gbájúmọ́ o ẹ̀yin ènìyàn wa ẹ wo tí nǹkan ti já sí ṣe gbọ́ ìtàn tó ń wú síta ẹ gbọ́ ìtàn ẹ gbọ́ bó ṣe pàtàn Ọ̀yọ́ ẹ gbọ́ bí àwọn Ọ̀yọ́ ṣe pàtàn Ilé Ifẹ̀ tí ẹ gbogbo all over the world ló mọ̀ ẹ ti sọ pé ẹ̀yin Ọ̀yọ́ lẹ lọ tó Ilé Ifẹ̀ so oríṣiríṣi nǹkan báyìí ló wà lẹ́yìn inú ẹ̀yin Ọ̀yọ́ ọ̀rọ̀ ti dé o ẹ̀yin èèyàn mi ọ̀rọ̀ ti dé o ọ̀rọ̀ dé o ẹ̀yin òpìtàn ayé ẹ̀yin òpìtàn ọ̀rọ̀ dé o eléyìí gbomijé lójú mi o mo ti wà lórí bẹ́ẹ̀dì mo wò pé no ṣé lè ṣẹ́yìn á lè sùn omi ẹkún jáde lójú mi ẹ bá rí ojú mi ẹ rí pọ́npọ́n ṣe lójú mi honestly nígbà tí mo wò tí mo gbọ́ ìtàn eléyìí kì í ṣe ìtàn dáadáa ní ìtàn tẹ́ ń sọ yìí ìtàn tó ń bà ní nínú jẹ́ ni o ẹ̀yin èèyàn mi ìtàn tó ń bà ní nínú jẹ́ kí la fẹ́ ṣe sílé ń sìn ọmọ àlè pọ̀ ní orí ilẹ̀ wa wọ́n ti ń farahàn ẹ jẹ́ ká dá a lé mọ́ níbi tá a bá dé má yẹ kó gùn bí eléyìí lọ torí mi ò fẹ́ sọ ká má lọ sọ nǹkan tí ò yẹ ká sọ síta ọmọdé ni wá kí la mọ̀.
ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi tó ilé ayé o, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi tó, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi bá wa tó ilẹ̀ wa. Fúlàní ń pa wá o, Fúlàní ń pa wá o, a fẹ́ máa para wa. Ìfúlàní ń pa wá, a ti ń kọjú síra wa. Ẹgbọ́n nǹkan tí funny thinker, ẹgbọ́n nǹkan tó ń sọ pé kí irú ọmọ játijàti bí eré eléyìí kó máa sọ pé òun fún olóyè ní some hours láti lọ ṣe apology sí wọn lọ́yọ̀ọ́. Irú ọ̀rọ̀ bílẹ̀ lẹ́nu ọ̀rọ̀ jáde. Mo fún yín ní wákàtí 24 kẹ́ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. Ẹ̀yin alára àwọn ìjà kọjọ owó fọ́nrán yìí náà. Èmi ni ìyá kan ń kì mí ní bí ń sìn orí mi wú, ó ní ládé ládé ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú, Aláàfin ò lè pìtà. Ó ní tàwọn bàbá mi báwo ó sè o. Èmi náà máa ń kì ní ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé. Adé bàbá mi náà gbà tó gbé f'Aláàfin. Orí adé ọmọ ládé eku. Ọmọ ọ̀pọ̀ ló ṣe mẹ́sìn àdúgbò. Orí la fi ń pàkà ládùúgbò ilé ẹni la fi ń mutí eléko. Ọmọ aládùúgbò ni mí. Olóyè Sunday Igboho, mo fún yín ní wákàtí 24 kẹ́ fi tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́. Aláàfin ò kéré o. Àkọ́kọ́ náà òrèrè awo ayé ń ló dí afáyé, adé afájá tí sáyà ń bòde Ọlọ́run. Wọ́n rán fàkàn kìlọ̀ ńjọ́ tí ó fẹ́rù ti ẹ̀ẹ́lẹ̀ mọ́ sọ́tẹlòmíì tí ó fòmí ti ẹ̀ẹ́lẹ̀ lọ rèé máa pàtẹ́lẹ́yẹ. Adé afájòjì tí ń rè bára tí wọ́n dá ń fa ẹnu, ó pé kí ló dé tí wọn ò dáhùn ń fà lọ́bọ̀ wọn pẹ̀lú ní ọkọ̀ sọ́kò tó sọ́ra. Fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàná níbi àti rí olóyè Sunday Igboho ọmọọba Aládìkún tí ó ń sọ̀rọ̀ lótùúfẹ̀ èyí ò níwájú Ọọ̀ni pé Aláàfin ọ̀ládé adé Aládìkún la gbà f'Aláàfin. Òótọ́ ni o, ṣùgbọ́n bàbá wa rí bẹ́ẹ̀ bójú akátá bá léwó kì í sẹ́nu ẹdìẹ lọ́yà ti bọ̀ o. Bébí ẹ ti ẹ̀ pélé sílé ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀ lójú ìfi ìrọ̀pọ̀pọ̀ ọmọ ẹdìẹ ẹ̀tẹ́ àwùsílẹ̀ ní ọ̀gbẹ̀rì. Lóde Ọ̀yọ́ tẹ́ ẹ jọ wọnú ara yín tó báhùn nígbà ẹ wàá gbé ọ̀rọ̀ ọtí yẹn lóde Ọ̀yọ́ ẹ wá gbé kẹ̀kẹ̀kẹ̀ ó do tù ú fẹ̀ ẹ mọ́ gbé bọ̀ lókè Ìbàdàn níbi àti jọ súnmọ́ra wa. Kò yóò rí bẹ́ẹ̀ bí òun wọn fẹ́ farajọ làkàdí òun gbọ́n mi sí omi ò tó bá tiẹ̀ ń bẹ láàrin àwọn méjèèjì lẹ́bí ọba aláyé ńlẹ̀ Oòduà kọ̀ wá tọ́ sí àgbọ̀n ọ̀dọ́ tí ń kápẹ́yìn lẹ́tùn wa padà máa ń rúná sí. Ládéládé ládé Aláàfin ọ̀ládé adé Aládìkún la gbà f'Aláàfin. Òótọ́ ni bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀ ṣé ẹ mọ̀ pé mo wí bẹ́ẹ̀ ń jọ̀hún àná tí wọ́n pé mórí wá ń fọrùn lẹ̀ tí mo pé Ọọ̀ni Ilé Ifẹ̀ lólórí ọba gbogbo ńlẹ̀ Yorùbá. Kò rújú ṣùgbọ́n síbẹ̀ torí pé mo gbà bẹ́ẹ̀ iyún wọn wá kiri Aláàfin o. Aláàfin ò kéré o. Fúndìí èyí ẹ ní wákàtí 24 tọrọ àforíjì lọ́wọ́ wọn lóde Ọ̀yọ́ kí lè ro tó súnkì. Lóyè Ìgbòho funny thinker àbí kí ni wọ́n ti ń pè ọ́, ìwọ náà ń ju ọ̀rọ̀ sí Ìgbòho tíá, wọ́n ń ju ọ̀rọ̀ sí Ìgbòho lẹ́nu ẹ̀, ẹ̀rọ gba àwọ̀ náà lẹ́nu, ìwọ náà ń sọ ọ̀rọ̀ sílẹ̀ sí Ìgbòho. Àníri jù báyìí lọ, ẹ ti ń gbọ́.